Èkìtì kété lámìrè ìlú aládéjọbí ajé wọlé o. Èkìtì kété lámìrè bó bá wẹ̀ wọ́n ká jíire ló pọ́lẹ́ o. Bó bá wà fèrè mọ́jọ́ kó jíire ní sáré bẹ́ẹ̀ wọ́n jíire mi ò jíire mi ò mọ̀ bí bàbá Démọ́lá bá ti jíire àbùsẹ̀bùsẹ̀. Happy birthday to you. Bàbá Démọ́lá ti sọjọ́ òbí lónìí mo wá kí. Bàbá Ìdùnmọ́dé mo pé ọgbẹ́ra ńlẹ̀ kò dìde pírí lórogójì. Òjòjò ní sọ̀wọ́ kọ́mọ́lẹ̀ náà jà kókó kó lárọ̀ tẹ́lẹ̀ o. Ọkọ̀ àdúrà ọkọ̀ àlìmọ̀ tí sọjọ́ òbí lónìí mo wá kí. Mo pé ọgbẹ́ra ńlẹ̀ kò dìde. Ọkọ̀ Débísí Àbẹ̀kẹ́ tí sọjọ́ òbí lónìí o. Ọkọ̀ àdúrà òkú àṣẹ àyà rẹ̀ ló pé mọ́ kí ọ ní méje mẹ́jọ. Ó pé mọ́ kí ọ ní mẹ́sàn-án mẹ́wàá. Ó pàṣẹ ìsàmọ́dún àṣẹ ìsàmọ́dún ọdún ayọ̀ ọdún dùnú ló sì mọ̀ ṣe. Ọmọ wọn ní Èkìtì mo ní mo fẹ́ bá ọ délé àwọn bàbá rẹ̀ gangan. Ire ni mo gbọ́ ọmọ àwùsẹ̀ lọ́pọ̀ kílẹ̀ àwọn bàbá rẹ̀. Ọmọ òwú tí ń wúkọ́ gbìnrín lágbẹ̀dẹ̀. Ń bá tètè wáyé ọmọ ẹni mẹ́ta ní bá ṣe. Ń bá jọmọ alákàrà máa róhun mú fẹnu. Ń bá jọmọ alágbẹ̀dẹ̀ máa finá lójú máa finá ńlẹ̀. Máa ṣàgbọ̀n ṣàlẹ̀ wórì lé àwọn bàbá rẹ̀ gangan. Ọmọ aládéjọ́ bí aládé nìyọ́ lé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ oríire dáadáa mo pé ọmọ gbọ́n dídùn ẹnu mi. Ọmọ òkè ọ̀rọ̀ bá pọ̀ ńlẹ́ ọmọ jìwàjìwà ìlẹ̀kẹ̀. Ọmọ kìrà bàtà ló pọ̀ ọmọ owó ọmọ ẹkùn lọ́pọ̀ kí bá lọ bàbá rẹ̀ gangan. Ọmọ ògbógbó mọ́jà mo pé ògbéra ńlẹ̀ kò dìde. Ọmọ òbá ní rẹ̀ kúnúkúnú ọba ní rẹ̀ kúnúkúnú bí ọmọ ajá o. Ọmọ òbúyọ̀ sáyé rẹ̀ ní nísọjà òbí rẹ̀. Happy birthday to you. Bàbá Ìdùnmọ́dé mo gbé ògbéra ńlẹ̀ kò dìde ní nísọjà òbí rẹ̀. Ọkọ̀ àdúrà mo fi pé bọ́dún bá ti dé pèrè kọ́ màmá ó tutù bọ̀ wálé ayé. Iwájú ló sì mọ̀ lọ. Aya rẹ̀ ló gbẹ̀yọ̀ káàkéwì dákú báńkì. Ó ná lówó orí mi ọkọ mi ni. Ó ní ẹni bí ọkọ mi màmá ni. Ó ní ọkọ bíi bàbá ní sọjọ́ òbí lónìí. Ayọ̀ káàkéwì dákú báńkì délé àwọn bàbá tó bí ọlọ́mọ. Òkú àdókù àṣeyẹ. Ó ti sọdọ́ gbọ́kọ́rí jẹ́ ọgbọ́. Ó sọdọ́ àtọkọ́rí jẹ́ òótọ́. Ó sọdọ́ ikú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ mọ́ ni. Òkú àdókù ìyèdùn iwájú lọ́pẹ́ ibi tí ń resí o. Ajá àṣewé dàgbà ajá àṣàgbàdèwé yóò fi lé rẹ̀ ṣe bùgbé. Àjẹwọlé orúkọ àwárò ọlọ́lẹ̀ Elédùmarè ọba. Ọba gbẹ́ta ní kọ̀rẹ́wì létí yán o. Ẹ mọ̀ pààyàn káàkéwì lèmi jẹ́ ojúlọ.